Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Baba wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ tí ẹ kà á mọ́ àwọn alààyè ọkàn lénìí. A fi ògo ìyìn àti ọlá fún orúkọ mímọ́ yín o. Ẹ gba ọpẹ́ wa, kí ẹ gba ìyìn wa. Ọ̀rọ̀ náà tí a gbé yẹ̀wò lénìí, tó bá gbé tí ọ̀tún wa wọlé, kó má ṣe gba tòsì jáde, kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Tó tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹfà, oṣù kẹfà. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ wípé kí ni tàbí ta ni ò ń sìn? Kí ni tàbí ta ni ò ń sìn? A ó mú àkọ́sórí wa nínú ìwé Ìsíkẹ́ẹ̀lì orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹta. Ìwé Ìsíkẹ́ẹ̀lì orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹta. Ọmọ ènìyàn, àwọn ọkùnrin wọ̀nyí ti ń gbé òrìṣà wọn sínú ọkàn wọn o. Wọ́n sì fi ohun ìdìgbòlù àìṣedéédéé wọn síwájú wọn. Èmi ò wá jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ mi rárá bí? Nígbà tí a ó mú Bíbélì kíkà wa nínú ìwé Ẹ́xódù orí 20 ẹsẹ̀ ìkẹta dé ìkarùn-ún. Ìwé Ẹ́xódù orí 20 ẹsẹ̀ ìkẹta dé ìkarùn-ún tí ó kà báyìí pé ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ yá ère fún ara rẹ tàbí àwòrán kan tí ń bẹ lókè ọ̀run tàbí ti ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀ tàbí ti ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ tẹ orí rẹ ba fún wọn. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n. Nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ. Ọlọ́run owú ni o. Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀ṣẹ̀ baba wò lára àwọn ọmọ láti ìran dé ìran kẹta àti ìkẹrin nínú àwọn tí ó kórìíra mi. Ọ̀yẹ́ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní. Ìgbà tí a bá bi àwọn ènìyàn léèrè pé ta ni tàbí kí ni wọ́n ń sìn, ó ṣeé ṣe pé wọ́n ò sọ fún ọ pé Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ló ń sin ohun mìíràn yàtọ̀ sí Ọlọ́run. Àwọn kan ń sin olólùfẹ́ wọn, àwọn kan ń sin ọmọ wọn, àwọn kan ń sin owó, àwọn kan ikú wọn, àwọn kan àwòrán wọn lórí ayélujára. Bí o bá gbà mí gbọ́, àwọn kan ń sin ohun ìrìnnà wọn. Nígbà tí mo wà ní ilé ìwé girama, a ní olùkọ́ kan tó ní kẹ̀kẹ́ kan tí ó fẹ́ràn púpọ̀. Nígbàkúgbà tí ó bá dé ibi tí a mọ̀ tàbí arọ̀fọ̀ bá wà, yóò sọ̀kalẹ̀ lórí kẹ̀kẹ́, yóò sì ru kẹ̀kẹ́ náà kọjá. Ó tẹ́ ẹ lọ́rùn kí ẹsẹ̀ rẹ̀ dọ̀tí ju kí kẹ̀kẹ́ rẹ̀ kí ó dọ̀tí lọ. Ó ń sin kẹ̀kẹ́ rẹ̀. Ọ̀pọ̀ wá síwájú Olúwa Ọlọ́run nínú àdúrà, wọn kò sì rí ohunkóhun gbà lọ́wọ́ rẹ̀ nítorí ó rí òrìṣà kan lọ́kàn wọn. Ó mọ̀ pé wọ́n kàn ń sin òun pẹ̀lú ẹnu ni. Ọkàn wọn jìnnà réré sí òun. Ìwé Mátíù orí 15 ẹsẹ̀ ìkẹjọ. Nígbà tó jẹ́ pé òun kọ́ ni Ọlọ́run wọn, ó ń pa wọ́n tì ní o. Tí òun bá dáhùn rárá, ó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òrìṣà tó ń bẹ lọ́kàn wọn ni. Báyìí ni Olúwa Ọlọ́run wí. Olúkúlùkù ọkùnrin ilé Ísírẹ́lì tí ó gbé òrìṣà rẹ̀ sí ọkàn rẹ̀, tí ó sì fi ohun ìdìgbòlù àìṣedéédéé rẹ̀ síwájú rẹ̀, tí ó sì wá sọ́dọ̀ wòlíì, èmi Olúwa yóò dá ẹni tí ó wá lóhùn gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ òrìṣà rẹ̀. Ìwé Ìsíkẹ́ẹ̀lì orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrin. Nínú ìwé Númérì orí ìkejìlélógún ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ìkarùndínlógójì. Àwọn ohun mèremère tí ọba ṣèlérí fún un ṣe pàtàkì sí ju ìkìlọ̀ Ọlọ́run lọ. Lẹ́yìn tí Ọlọ́run ti sọ fún un láti má gbọ́ ìpè ọba náà, ó tún padà lọ sọ́dọ̀ Ọlọ́run nígbà tí àwọn ìránṣẹ́ padà wá láti béèrè bóyá yóò lọ.
Ọlọ́run sì dá lóhùn ní ìbámu pẹ̀lú òrìṣà tó wà nínú ọkàn rẹ̀. Ó ní kí ó lọ. Lójú ọ̀nà rẹ̀, áńgẹ́lì kan ti dúró láti pa á. Tí kì í bá ṣe ti ojú kẹ́tẹ́kẹ́tẹ́ tí a ṣí tí ó rí áńgẹ́lì náà, kò bá kú nítorí òrìṣà ojú kòkòrò tó wà ní ọkàn rẹ̀. Ọlọ́run owú ni Ọlọ́run wa. Ó sọ nínú ìwé Ẹ́kísódù orí ìkẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrìnlá pé, nítorí ẹ̀yin kò gbọdọ̀ bọ òrìṣà, nítorí Olúwa orúkọ ẹni tí ń jẹ́ òjòwú. Ọlọ́run owú ni òun. Ní kété tí o bá ti bu ọlá fún ẹnikẹ́ni tàbí ohunkóhun ju Ọlọ́run lọ, yóò fi ọ́ sílẹ̀. Ohun tó burú jùlọ ló sì lè ṣẹlẹ̀ sí ẹni tí Ọlọ́run bá ti fi sílẹ̀. Àròjinlẹ̀, ṣe àyẹ̀wò ọkàn rẹ fínífíní kí o sì jẹ́ olóòótọ́ pẹ̀lú ara rẹ. Tí ohunkóhun bá wà tí o kà sí ju Ọlọ́run rẹ lọ, béèrè àánú lọ́wọ́ rẹ̀ lónìí. Kí Olúwa kí ó ṣàánú fún wa. Olúwabùkọ́lá Aya tí a mọ̀ sí ìyá ènìyàn rere ní ó ka òun ṣíṣe ti èní nígbà tí a ó pàdé lọ́la. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti fi gbogbo ohun tí a gbéga ju Ọlọ́run lọ nínú ayé wa, láti fi wọ́n sílẹ̀ kí a sì béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí a ó máa pàdé lọ́la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.